ẹyẹ alájọ tuntun ó débẹ̀ tán epo kan lábà ṣẹlẹ̀kọ ló tẹ̀lé babaláṣọ. bàbá elépo ló jẹ̀bi. irọ́ o. ṣeun o kò sí pé èèyàn náà ti ṣe èèyàn ṣubú ká dùn. àtàbọ̀bọ̀ ń gẹṣin ọ̀tàbọ̀bọ̀ ń gẹ̀fọ̀n ọ̀tàbọ̀bọ̀ ń gẹ̀fọ̀n gẹ́gẹ́ báyìí ló gún ewu tú gẹ́gẹ́ báyìí ló gún lòóyẹ. ẹ máa rà. ayé o ìjọba títí ayé ò lókun àwọn àwọn olè tọpasẹ̀ àwọn òun.
ní pẹ́ o. Gbọ́dọ̀ pẹ́. Tó rọ́rọ̀ tiẹ̀ bíi pé ká lọ síbì kan ká mọ́ tètè wọlé ní bó sì fẹ́ fóònù. Dákun sí Adédoyin náà tún bá wa lọ bí a lọ ní abéwu wá lòdì àríyá arọ ọmọ. Adédoyin wọ́n ní kí n sẹ́yìn àkùrẹ́ yín ni kò ti gbọ́ kó ṣe máa tẹ̀lé wa lọ. Ìyá Adédoyin tó o sì ń pera rẹ lọ́mọdé ni abọ́ mọ̀ pé o ti dàgbà lọ́jọ́ orí ní gbogbo ògbà bíyà rẹ bá ti ń jáde ó wà mọ̀ ṣe só tẹ̀lé káàkiri àánú rẹ ṣe mí bóyá tó ráì láàbúrò rẹ nísìnyí bọ́ káàkiri ìwọ ló mọ̀ tí a tètè lọ bí ká lọ ká mọ́ lè pè ibo ni ká. Yóò tó ọtí ìyẹn bá ń bá fún wa àwọn ò sáà lè mú nǹkan tí wọn bá fún wa wálé fún un ó dáa kó bàbá sì ní agbọ́nà bí obìnrin tí mo jẹ lówó ọ̀nà ibi tí mo ń rìn sí ni. Wọlé lọ. Ẹ má pẹ́ o. Sórí kú lórí burúkú ọkùnrin ni ẹ́ akíndánidání má ṣàǹfààní tó bá lóhùn dà ìwọ rèé o 10,000 péré tí mo béèrè lọ́wọ́ ẹ̀ ò rí fún mi ó wá kẹsẹ̀ lẹ́sẹ̀ ń bọ̀ nbí wíwá ni wíwá ẹ̀ ń bí lónìí kí ló já mọ́ ṣé o kówó náà wà ní àbí báwo. Ló ti pè 10,000 ó kéré àmọ́ èmi tí mo dájọ́ fún ọmọ mọ ohun tí mò ń ṣe wọ́n fún ọ. Ó fún mi oníyẹ̀yẹ̀ alẹ́ ò ní ọpọlọ rí tí mo fún ẹ yẹn kékeré ni o tí wàá rí mo fún ẹ ní ọjọ́ mẹ́ta péré ni mo fún ẹ láti fi wá owó náà fún mi àìjẹ́ bẹ́ẹ̀ késekése lórí yẹn kàṣàkàṣà ṣì ń bọ̀ kó ṣì kókó ranu ẹ kó nu lé mi mo ní kó máa wà ẹ́ níranu. Báwo ló ṣe wá support wa? Kí ló máa ń ṣe? Ṣé o rí pé ìkan ga kò sí mọ́? Òun nílé ìtura nìkan. Kí ni ò sí mọ́? À ń wéru, ó ń wéru. Báwo ló ṣe jọra wọn? Èwo ni ò tún sí mọ́? Kò sí obìnrin rere kan mọ́ nínú ìlú. Ṣé ìwọ ọmọ ni? Ní òru làtùpá máa ń níyì. Tílẹ̀ bá ti mọ́, ó ti di nǹkan yẹn. Lásìkò yìí, obìnrin rere, òbí. Obìnrin rere kò ṣì wà, ṣùgbọ́n orí mi bá ń lù wá. Mo sọ náà, àmọ́ ṣàwá pé orí mi ò ń tẹ̀lé mi lọ́nà agbodo. Mẹ́rin ọláwo, akúti mọ̀ pé ròyìn tiẹ̀ ògbóbìnrin níbẹ̀.
gbogbo àwa tá a wá fẹ́ gbéyàwó lé orí ò bá wa wá. èmi ò ṣe tá àti dára mi láàmú èyí ṣe tá àti dára mi láàmú o ọ̀nà ṣe máa pàtẹ́ lóbìnrin kan lẹ́yìn. orí wa ṣe kí á ní o nítorí pé orí mi ò dá wálé ayé o. pẹ̀lú wa mú lọ́wọ́ ta ló mú lọ́wọ́. Padà sí di ìpè. Ìlọsókè èmi ìlọ tako àti lọ́la mi ẹ̀mí mímọ́ ojú lọ. Kí ló tako àti ṣoríire mi? Kí ló tako àti lọ́la mi? Kí ló tako àti láyé ẹ̀mí mímọ́ mú kú ọjọ́ lọ. Bó ti gbàdúrà bó ti ṣiṣọ́ òru bó ti sunkún bó ti sunkún ẹ̀mí mímọ́. orí pẹ̀lú òde eégún èní. kò ṣe pé ohun tá à ń lọ ṣe ń bẹ̀ náà owó ọdún náà. ó ti mọ̀ pé ibi tó máa wà rè mo lúgọ síbẹ̀ mo rẹ kẹ́lẹ̀ ni mo ti sùn ẹ̀ gbogbo nǹkan tẹ̀dẹ̀ ń sọ́nù lé ni mo gbọ́ níranù. pẹ̀lú mi ó ti di omi sọ́wọ́ ní. bó ló ṣe jẹ́ sí o. ṣìfù ṣó máa ló mọ̀ ni àfẹ́sọ́nà mi tí mo wí fún ọ ni. àfẹ́sọ́nà ìdí ní ìlú tí mo ní o ti di omi sọ́wọ́ ọnú àbí pàkọ́ rẹ̀ kọ́ ló gbá òun. lẹ́yìn ni máa gbowó aṣọ tó lè àwọn ọ̀rẹ́ mi ti ra aṣọ tipẹ́tipẹ́ òfin ni lẹ́yìn yìí ò kúrò ní lẹ́yìn tó bá ti fi mú wa sí. dákun. abẹ́ ẹ̀ tá tán. aṣọ ẹgbẹ́jọdá. ẹ kí ni ibùdó rẹ náà. dákun má pa síbí. ẹnu ló kú orun kò mọ̀. láì ṣàbẹ̀tì. láti ṣe kí ni. láti ṣe kí ni. láti ẹ̀sìn ìkọ́kọ́ lọ́jú. àti kò fanlẹ̀ ifá ti ṣe. ó ti ń fi bí mo ti já wá bí mo ṣe wà kódà bí bá ní mo ò lè já ọ. pẹ̀lú ká ní ẹ wo eléyìí tẹ̀ ṣe bíbà yóò tó bíbà kọ́ ní ìpàdé yín o ọkọ láya ilé yín ẹ dákun wọn ò jà ń bí a ní wọn ò jà ń bí pẹ̀lú mi wọn ò jà ń bí ẹgbàlé yín lọ ẹgbàlé yín lọ. má tàn mí o ó kù tiẹ̀ mọ̀ mi tó bá tàn mí mo máa fi nílùú pa tiẹ̀ jẹ́ máa lù tiẹ̀ ta níṣó níṣó lọ́rùn níṣó.
sóòrí pé àtìgbà tí èmi ti pàdé ẹ̀ báyìí sóòrí gbogbo nǹkan kan ti ń lọ bó ṣe fún ọ. bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ fẹ́ wá yìí sí lágbára o. ọkọ kì í ṣe kó ti ní agbára ti wà mú mi tó wá rí agbára tó wá wà ń bẹ yìí àdúrà tí mi ń bẹ adániwáyé ni pé kágbára òun kó má jákulẹ̀ kórìsì wa ní ọ̀rẹ́ ara wa dọjọ́ alẹ́. àmì o. ìyá. ẹ kúlẹ̀ o dìde ńlẹ̀ kí ló dé lé tó yìí ẹ dìde ńlẹ̀ ẹ dìde ńlẹ̀ ẹ dìde ńlẹ̀ ẹ jókòó ọmọ àti ẹyẹ jókòó àní ọ jókòó ẹ jókòó ẹ kújọ́ mẹ́ta. àwa ni àwa. ẹ gbọ́ bàbá mi. ẹ mọ̀ dùn Adédoyin lóhùn o. èmi èso rẹ̀ o. kí ló ṣẹlẹ̀. ìyàwó ẹ̀mí sọ̀rọ̀ àfẹ́sọ̀nà rẹ̀ ní mí èwo làbọ̀ ti pè mí lọ́rẹ̀. àfẹ́sọ̀nà àtọ̀rẹ́ ọ̀rẹ́ náà ló sà di àfẹ́sọ̀nà ẹ bára yí kalẹ̀ ẹ bára Ọlọ́run ẹ bí sùn ẹ bí wálẹ̀ fúnra yín ẹ bára Ọlọ́run ṣe rí kò sí bá a ṣe fẹ́ ṣe ẹ̀yin ò lè rìn orí mami o mami sí ẹ̀yin lẹ máa mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe ara yín nǹkan tí mo sọ ti yí ọ. ìyá wa ṣe rí gbogbo nǹkan tẹ́ ẹ sọ yẹn ó yé èmi o èmi tí ẹ ti fi tọkùnrin kan ṣàríkọ́gbọ̀n ṣe rí tí adániwáyé tó fún un ní obìnrin adániwáyé sọ pé ẹni yìí òun ló fẹ́ fẹ́ láyé ẹ o bó ṣe padà rí ọmọ kan yẹn Táyé lórúkọ ẹ̀ àṣé sákábó lọmọ yìí bá ṣe bí ẹni pọ̀ ọmọ rẹ ni bó ṣe padà lẹ́yìn tẹlẹ́dùmarè fún tó sasẹ́yìn Táyé nìyẹn Táyé fojú ẹ̀ rí pàgbó bẹ́ẹ̀ ni èmi. ẹ má wá jẹ́ kí n ti yé. kò lè mo ti fi ṣàríkọ́gbọ̀n èmi. sí ẹ̀ dúró náà kó ló ti máa ń rí àwọn ìtàn tí máa ń sọ. ìtàn ọ̀dọ̀ dídín lélẹ̀ ní dídín lélẹ̀ ẹlẹ́lẹ́dẹ̀ tí n bá lọ jẹ ẹlẹ́dẹ̀ ń bẹ̀ báyìí oríṣiríṣi ìtàn ló máa gbọ́. ó mọ̀ pọ́mọ ọ̀dọ̀ àgbà ní tó bá ti rí wọ́n ti mọ̀ pọ́mọ ọ̀dọ̀ àgbà ní pọ́mọ ọ̀dọ̀ àgbà ẹ ṣáàjọ ẹ má bára yín jà ẹ bá jà ẹ parí ẹ kò sí nǹkan kan tó lè ṣe kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe àléébù kan máa wà láàárín ẹnìkan tàbí èkejì ẹ máa mú àléébù yẹn ẹ mójú ẹ kúrò yàrá yìí kẹ ti gbọ́ tí o ti wá ṣe ọ̀rẹ́ rẹ lálejò. ó lóun ò jẹ oúnjẹ níyà rẹ ń tà. ìyàwó ẹ má dá lóhùn mi ìrántí sọ fún ẹ ìyá mi ti kó gbá wọlé dídín nílé yóò jẹ kí ìyá mi ó ta títí ká àwọn tí ń kírun ní jẹlẹ́dẹ̀ lọ́dọ̀ ẹ̀ ìyá mi ti kó gbá wọlé kì í ṣe pé kó ohun oúnjẹ ìwé mi jẹ ni. àkọ́kọ́ tó kọ́kọ́ máa wá bí lélẹ́yìí máa wà nǹkan ṣe fún un. ìyàwó ẹ mọ̀ tẹ̀ dára yín láàmú o. ẹ má dára yín láàmú aláwọ̀dà lélẹ̀ yìí. ìyá rẹ̀ fọwọ́ sí. èmi náà rò Adédoyin wá ṣe ìlérí fún ọ lórí pé ìyá rẹ̀ ti mú mi bí ọmọ ìyá rẹ̀ ṣe dáadáa sí mi kò sí ní tó lè ṣẹlẹ̀ láàrin mi rẹ̀ kí n lè fi ọ lẹ̀ o. tọ́dọ̀ olójú. Adédoyin ikú ní gbàsọ lọ́rùn ewúrẹ́ kò sí ní tó lè ya ẹ̀mí rẹ̀ o. ó dá ẹ. kí ni ó dẹ̀ ń wojú èmi máa sọ̀rọ̀ èmi máa sọ̀rọ̀ ìyá wa ẹ rọra o ibi tá à ń lọ yìí mo kàn ní kí èmi fẹ́fẹ́ sọ̀rọ̀ àwọn ọmọ ọmọ mi ṣé rí ibi tá à ń lọ yìí àwọn èèyàn tó wà níbẹ̀ ṣe mọ̀ pé àwọn ojú tí wọn ò fi bẹ́ẹ̀ mọ̀ wá tẹ́lẹ̀ ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kó dá wa ṣé yẹ yín ẹ jọ̀ọ́ kí nìyẹn kí ní ẹ má ṣe ẹ̀tọ́ owó ìbáṣọ ẹ má fi dé padà ṣé yín àbí ṣé nǹkan tí mo sọ pọ̀ jù ní. ṣé ká wá tó pọ́ bá ṣubú lọ́jà káàrọ̀ olóyè yẹn kò dẹ̀ ṣe sùúrù. ètò sọyàn gangan lèmi máa ń fi sọ fún un. ṣé wo mọ̀ wípé òfurufú ń fèrè jàpọ̀ òbúkọ ń bá gbòòrè ayé ń bomú fágbò irú ọmọ pé òbúkọ ló ń kó òun gbà ágbó tí tèmi ìgẹ̀dẹ̀ rí ó kọ̀rọ̀ wọ̀ sí. lẹ́nu ìsìn. mo rò pọ̀ rẹ̀ tá à ń ṣe dénú ó fi èébú ara ó fi ń bú mi ó máa ṣe ṣó rò pé nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi ṣó rò pé inú tèmi náà dùn sí ṣó rò pé ìfẹ́ inú mi ni kódà náà kò sí wàhálà ẹ̀bùn
Wo àti Péjú ẹ̀jọ̀ máa lọ. Ọ̀rẹ́ mi tí wọ́n dúró dúró. Mi ò ṣe ní má bínú. Ṣé ẹnu Péjú rẹ̀ ẹ̀mú ti máa jáde pé kémi má lọ ṣe nǹkan tí mò ń ṣe níbẹ̀ láì kí n ṣàrà àtà? Mo bí ẹ̀bùn má wù lè dára ẹ láàmú. Ẹjọ́ máa lọ. Kò fẹ́ kí n tẹ̀lé yín ni. Mo mọ̀ pé nǹkan tó ń ṣe mí, Ọlọ́run á bá mi wá àtúnṣe sí i. Ṣé ti gbọ́? Ọlájídé ò sì dákun. Ibi tí mo wá síbí báyìí mo wá bẹ́ẹ̀ ni. Mo sì dákun dáríjì mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Dáríjì mi. Lóòótọ́. Mo dáríjì mi tinútinú. Dúró tó bá wá jẹ́ bẹ́ẹ̀, mo wá lè kó wá ń sùn. Ṣé kó lóò ti dáríjì mi? Inú mi sì ti dùn bó ṣe sọ pé o ti dáríjì mi. Àmọ́ bó ṣe wá ń sun ẹkún yìí ó ń dẹ́rù bà mí. Ọmọ tí mo nífẹ̀ẹ́ gbẹ̀dọ̀ yìí mo nífẹ̀ẹ́. Mo mọ̀ tó bá wà di ẹ̀gbọ́n ni o sọ fún mi kó o yé sunkún mọ́. Àmọ́ ẹni tó kú, ilé ẹni tó jó, àtòkùnfẹ́ tó já, ìbànújẹ́ kan náà làwọn mẹ́tẹ̀ẹ̀ta máa mú wa. Ọ̀rẹ́ ò yé mi o. Ẹni ò lè tẹ̀síwájú ìfẹ́ mọ́. Bíi ti bò Ọlájídé, ṣé bó ló ti dáríjì mí ni? Kò sì dákun má ṣe báyìí. Mo ti dáríjì ọ́. Ẹ kí wá ní kókó gan-an tó ló fi dáríjì mí? Orí gbogbo ohun tí mo ṣe pátá, mo ti sẹ́nu tó ló bá dé tí ọ̀gbọ́dọ̀ rí ìta mọ́. Ẹ̀dá kan ò lè gbọ́ lẹ́nu mi. Ọlájídé. Mo ṣèlérí fún ọ. Mo ṣèlérí fún ẹ nínú yẹn. Ọlájídé. Bẹ́ẹ̀nu ẹ̀ sọ̀rọ̀ o, bẹ́ẹ̀nu ẹ̀ sọ̀rọ̀ o, bẹ́ẹ̀nu ẹ̀ sọ̀rọ̀, àwẹ̀yànjọ́ lọ, bẹ́ẹ̀nu ẹ̀ sọ̀rọ̀ o, bẹ́ẹ̀nu ẹ̀ sọ̀rọ̀ o, bẹ́ẹ̀nu ẹ̀ sọ̀rọ̀. Àmọ̀kẹ́ mi. Ǹjẹ́ o? Ẹlẹ́yinjú ẹgẹ́ mi. Olólùfẹ́ mi. Ṣá mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀. Èmi náà nífẹ̀ẹ́ rẹ̀. Ó yẹ kó o mọ̀ pé ìfẹ́ rẹ̀ ṣà máa ń dá mi lọ́rùn ṣá. Olólùfẹ́ mi fẹ́ gbó. Ọ̀fọ̀ ni àbẹ́ẹ̀dì. Ajá rẹ̀ ń gbó, ajá rẹ̀ ń gbó. Mo mọ̀ pé gbígbó ajá kì í ṣe ìjàjá. Àfìgbà tó bùn mí lẹ́ẹ̀kan náà tó gé mi jẹ ni mo tó mọ̀ pé ajá rẹ̀ ò ṣe é bá ṣeré. Pẹ̀lú mi, níwọ̀ ó gbá etí mi. À ń rọ́jú jẹ̀kọ̀ ọ̀bùn ẹ. Ọ̀bùn ẹ tí wọ́n ń pẹ̀pẹ̀ kéré. Tó wá rí, ó ti wá jẹ̀kọ̀ ẹ tán nínú ewé báyìí o. Ewé ò sì wúlò fún mi mọ́. Màá jẹ́ ewé ẹlẹ́mọ̀yàmá.
Màá sì gbà sásìkò kó má bàa wúlò fáwọn ẹlẹ́yọ̀nú mọ́. Gbòó Àmọ̀kẹ́. Ẹ̀fọ́ tí ẹgbọ́n ti kan nínú ìṣasùn mi. Wọ́n dẹ̀fọ́ rẹ nù. Wọ́n fọ́ ìṣasùn mi. Wọ́n sì gbẹ̀fọ́ mi kaná. Kò burú. Abo ti gbàgbé ni. Ó ti gbàgbé fọ́bìnrin ni mí. Màá fọ́bìnrin wọ̀n ẹ́. Fọ́bìnrin sàtọ̀rìn. Fọ́bìnrin sàtọ̀rìn. Táwọn ọmọ ẹ̀ tó máa dúró mi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Òwe jẹ́ kí n wí fún ọ. Má gbẹ̀sán. Má gbàgbé pé ogun ní ìsinimú. Èpè kì í ṣinijà. Tí n bá jẹ̀bi rẹ, Adéniwáyé gbà fún gbogbo ohun tó bá ṣe. Àmọ́ gbogbo tí n bá jẹ̀bi rẹ, gbogbo ohun tó bá pìlò lórí mi, á dàbí ẹ lórí. Níwọ̀, ó gbá etí mi. Etí mi. Etí mi. Kí ni mo ṣe fún? Ṣé mo ṣe lọ́wọ́ fún ni? Adédoyin tí wọ́n ń pè l'Adédoyin. Ìwọ ló wá jí búrẹ́dì mi. Èmi gbé búrẹ́dì. Tábúrò mi parọ́ ọmọ ẹ̀ ni. O ò gbé búrẹ́dì mi. Àbúrò mi. Òun ni o. Ẹ máa fọ́ pé mi rí ẹ. Ẹ̀yin rẹ̀ mi lé mi. Kí ló lè burúkú yìí? Wọ́n ní bóyá gbé báyìí, ó sáré gidi ni. Ó lè ní bóyá wáyé o. Mo rí gan. Èmi ò gbé búrẹ́dì yín o. Kí mo fẹ́ fi búrẹ́dì yín ṣe? Ṣé táìrò jẹjẹ ni àbí táìrò owó rà? Táìrò jẹjẹ àbí táìrò owó rà ló jẹ́ kó o dórí igbá mi gbé búrẹ́dì. Adédoyin tí wọ́n ń pè l'Adédoyin. Àwọn tó sọ ẹ́ lórúkọ wọn ò rí orúkọ sọ ẹ́. Adédoyin ló yẹ kí wọ́n sọ ẹ́. Ẹ̀gbọ́n mi, ẹ̀jẹ̀ ìsàn kan pé iṣẹ́ ìmọ̀ pé arábìnrin ìdìbò lè wáyé àti inú orí ló ti ń jalè. Irọ́ ni o. Àti inú ló ti ń jalè, ṣé máa sọ pé mi mẹ́rin? Wọ́n yẹ pé bàtọ́ wà á kékeré báyìí, àwọn là ń gbé kiri bàtọ́ mi rìn kékeré tó wà ní àwọn ọmọ kókó báyìí. Ó lè lọ́mọ ìwé ìwà ìwé ti mọ láti lẹ̀. Tó bá ṣe ìní máa kọ́kọ́ lu ojú òun bíbá ìnà nìyá àkọ́kọ́ mọ̀ pé àgọ́ ti bà wọ́n lára mú. Adédoyin. Ó lọ́kọ́ bá mú búrẹ́dì mi jáde. Ṣé ń rúkun àdúró mọ́ o? Ó dáa náà. Ṣé tí mo bá búra fún yín, ẹ máa gbàgbọ́ pé mi kan mo jí búrẹ́dì yín? Tó bá jẹ́ èmi Adédoyin ni mo wá gbé búrẹ́dì yín, káyé mi máa dà. Ó lè tún búra. Mi ò rí látijọ́ tí wọ́n ti bí mi. Bó o lè búra èké. Ó tún búra lórí nǹkan tó jí. Nígbà tí mi gbé. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Iye olè. Ọlọ́run bẹ̀yìn. Ẹ jọ̀ọ́. Màámi, kí lè ń bẹ̀ wọ́n fún? Mi ò gbé búrẹ́dì yìí. Adédoyin. Ọmọ ò ní kọ̀rọ̀ sí Ọlọ́run. Lọ gbé búrẹ́dì tó gbé wá fún mi. Ìyá mi ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ má bẹ̀ mí lẹ́bẹ̀ yà. Mi ò gbé búrẹ́dì wọn. Ẹnu ewúrẹ́ mo ti bá wọn jàgbà, òun náà ló jẹ́ kó rí. Ẹnu ewúrẹ́ ló ti já. Ṣé kì í sábẹ́ mi? Adédoyin. Ó dá àbúrò fún mi. Ìyá mi ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo fọlọ́run bẹ̀yìn. Ẹ jọ̀ọ́. Iye olè. Èmi ò gba búrẹ́dì mọ́ o. Owó ni mo fẹ́. Iṣu ẹni. Òun ló mú ni tọwọ́ ẹni bẹ pọ̀. Ẹ ṣáà má bínú nítorí Ọlọ́run. Èló ni búrẹ́dì? 1,000 àbọ̀ lówó mi. 1,000 àbọ̀. 1,000 àbọ̀ ni. Sórí ra ẹ. Tí o ti rí. Kìíní àpò 2 àbọ̀.
gbà lọ́ọ̀ mi. ẹ wo owó tó ṣìkù lọ́wọ́ mi lélẹ́yìí ẹ jọ̀ọ́ àpòbèjì àbọ̀. ẹ gbọ́ tèmi ẹ jọ̀ọ́ nírọ̀lẹ́ lágbára ọlọ́run máa mú wá fúnra ara mi tó bá kú ẹ jọ̀ọ́ nítorí ọlọ́run. àbúrò mi àpapọ̀ là ń kọwó ìyá olè kí ìrọ̀lẹ́ tó rọ̀ tí owó mi ò bá kàn mí lára ìyá Adédolè tí owó mi ò bá kàn mí lára. ẹ má bínú. èmo máa náwó fún yín. Adédoyin. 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 Ojú búrẹ́dì. Mo ti sanwó ẹ̀. Mo sanwó búrẹ́dì. Ìtìjú tó wà ń bẹ̀ gan. Adédoyin. ọ̀dẹ̀ ni wọ́n ń tiẹ̀ wọ́n ti sọ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé gbogbo àwọn èèyàn kúkúrú báyìí èṣù ni wọ́n. a ti ní oyè fèèfó ara bù. àní tí bá tó rọ mo máa dúpẹ́ má tó rí mo tún máa dúpẹ́. kí wàá lè fi ga ìṣura yín lọ. ọmọ yẹn olókì ìkọ́ rè. mo fìrè. nà fi dá. kò ṣálẹ̀ àwọn kò bá ìbí ṣàtà. tó wá dúdú bó ìmọ̀. ọmọ yẹn olókì. mo mọ̀ pé níwò ni mo sì kọ́ ní tẹ́lẹ̀. kí ló ṣọ̀rọ̀ yẹn. fún elédùá o ojoojúmọ́ lọmọ yìí fi ń dára sí bíbí eke. ó dáa. rárá ìwọ kọ́ Adédoyin ìwọ ni mò ń pè jọ̀dá kò sí mo lè rí ọ. ọmọ yẹn Adédoyin yẹn yóò padà jẹ mí. Akínwálé gbọ́dọ̀ gbà fún ọ ni. Akínwálé. Akínwálé. láyé rẹ mo sọ ẹgbẹ́ rẹ ni Akínwálé sọ ọgbàdúrà. jẹ́ sọ̀rọ̀. Akínwálé. ọ̀njọ́. béèyàn ò bá tọrọ àìsàn yóò sì béèrè forí fífọ́. èwo wà ní káwá lọ máa fẹnu kò ní wàràpá lẹ́nu. ẹwà rẹ ń wọ mi lọ rèé. ẹwà ń wọ mi lọ bíi tìbò. kò yé mi. ìlàhàn mi ni bàtà ń ké lóṣù. lóòrè ló ń pe ọ̀rọ̀ rẹ. jẹ́ kí n mọ ibi tó ń bọ́rọ̀ lọ. jẹ́ kí n mọ ibi tó o fẹ́ bá yàrá já. mi kó má dàbẹ́ pé mo jọ́ rẹ̀ burúkú ọ̀gá Adédoyin mo wá sọ. kí ló ṣe. Adédoyin ṣàwo olóńgbò. ó ṣàwo olóńgbò tí ń dààmú ẹlẹ́ran dídí. ṣé o lè kọ́ ni mò ń rò ó. bẹ́ẹ̀ ni. ẹ dúró o ṣé kò ń ṣe Adédoyin tí mò ń gbúrò rẹ̀ nígboro. wọ́n ṣe fẹ́ béèrè rí pé ṣẹ́gbẹ̀ẹ́ ní ìlú yìí. ó lè ló ń jà kiri. ìyẹn ni pé ìwọ náà ń gbúrò rẹ̀ ó sì sọ kọ́kọ́ fún mi. wọn ò mọ̀ pé òun ni ta ni máa rò sọmọ ọmọ tó rẹwà bá òun. adára lójú má dára nu ọ̀rẹ́ mi ló ń jẹ́ bẹ́ẹ̀. níbi tí mo gbúrò rẹ̀ dé wọ́n ní àtewúrẹ́ àtàjàlù òun ló ń kó kiri. ṣé lóòótọ́. ṣe rí obìnrin tí ń kọ́kọ́ rí tí ń kéwúrẹ́ kájánù ìlú yìí nù. kódà kí n tún wá sọ pa bàbá rí ẹ fún gbogbo pátá ní ilé mi pátá Adédoyin ti tó. lóòótọ́. sọ bọ́ọ̀ tí wá wà yìí ọ̀wọ́ pátá. ó wọ pátá ẹyọ kan tó kókùn bẹ́ẹ̀ ni. sórí ẹni tẹ́ni bá nífẹ̀ẹ́ sí èèyàn kì í máa ń rò wá rẹ̀ èèyàn sì kì í máa ń ro àìsàn tó ń ṣe gbogbo ohun tí mo bá ní níkàáwọ́ mi ní ìfìrìn Adédoyin lọ. irọ́ mo tàka rẹ̀ dànù fún yín olókìkí òru ni tó bá jẹ́ olókìkí òru nìkan ni kò bá dà
olókìkí ọ̀sán ni. méjèèjì. Ó ní méjèèjì ni. àtòrò àtàlẹ́. Súnmọ̀ yìí máa wá bọ́ mọ́ mi lọ́wọ́ ni. Wọ́n ti bọ́ o. Eléyìí ti bọ́ eléyìí ná. ti lọ́nú ìgbàgbé ń pẹ̀. Jàrèlé. ẹ wá ẹ má wàá já fọ̀rọ̀ lẹ́fẹ̀ẹ́. Èmi ló tún kò tó o tún fẹ́ sọ. Ó sáà ti bà mí nínú jẹ́. Ó ti pò kọ burúkú fún mi mu. Kí ló tún fẹ́ kí n tún ṣe fún ọ? báwo ni mo ṣe bà yín nínú jẹ́? ṣé bí mo wá sọ nǹkan tó kó má bàa fi rẹ̀kúrẹ̀ rẹ̀ yín lára mo fi wá sọ. ìyàwó mi wá ń ṣọmọ bẹ́ẹ̀ o bí mo ṣe wà yìí mo dáa èmi ò gbé wírí ń tèmi o ọ̀pọ̀lọpọ̀ ò dẹ̀ ń wọ̀ mí lójú mi ò ṣe ṣìnà mi ì ṣèlànà mi ì mú nǹkan ní nǹkan tí ò ṣe lóòótọ́ mo dáa mo pé lọ́mọbìnrin mo dùn rí mọ́yàn kí ló tún kù ẹ ṣé mo parọ́ ni. tó wá rí nǹkan kan tí kò yọ rè ìdí tó o fi bọ̀ ọ̀rẹ́ rẹ jẹ́ rè. kàkà kí n fẹ́ rù rẹ ọ̀rẹ́ Adédoyin ìní aláya lórí ilẹ̀ ayé kàkà kí n fẹ́ ọ. jà lọ. irú ọ̀rọ̀ wo wá nù. ó ga ọ ayé fẹ́ràn lóòótọ́ ṣé pé ó lè ló ń wọ̀n wá fi mí bó sì ti ń lọ òun alágbàkó ló bá pàdé oníranú obìnrin ló bá pàdé. ọ̀rẹ́ mi aṣọ ẹgbẹ́jọdá ni wọ́n ti fi ń jalè ṣé kò wá kábùkù bá gbogbo ẹni láṣọ lọ́wọ́ báyìí ọ̀rẹ́ mi bójú ò bá tì ọ́ ojúmọ́ ń tèmi tí mo jọ́rẹ́ rẹ̀ torí àwọn Yorùbá ló sọ pé ojú ti ọ̀rẹ́ rẹ ojú ò tì ọ́ ìwọ fúnra rẹ ló lójú tì ọ̀rẹ́ mi dákun kí ló ń ṣe lórí ọ̀rọ̀ Adédoyin nípa olè àfọwọ́rá tí í ṣe káàkiri ọ̀rọ̀ náà ti wá kárí ilé ó ti kárí oko ṣé bá ṣe máa wòran leléyìí. kò ṣe ológòdò mi para olú ni òjì ó dàn mò ń gbìyànjú. ìyá Adédoyin ìgbìyànjú rẹ ò tó gẹ́gẹ́ bí abiyamọ bẹ́ẹ̀ ni abó mọ̀ pé ohun tí Adédoyin ń ṣe etí mi ti kún ó tiẹ̀ wá ṣèkan báyìí lójú mi kòròkòrò báyìí kódà mo fẹsẹ̀ fẹ́ ni torí ń gbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn mọ̀ pé ọmọ bíbí inú ọ̀rẹ́ mi ni toró dójú tì mí gan ni ó tẹsẹ̀ mi mọ́rìn ni mo bẹ̀rẹ̀ sí sáré kí ló dé. ọ̀rẹ́ mi gbà mí ṣàánú mi mò ń gbìyànjú adìyẹ mi ń làágùn. irin ẹsẹ̀ rí ò tí ì tó. ìyá rẹ̀ ni òjì àmọ̀ gbà mí ọ̀rẹ́ mi. ìyá Adédoyin irin ẹsẹ̀ rí ò tí ì tó gẹ́gẹ́ bí abiyamọ àmọ́ Ọlọ́run ó kọ́ wa mọ̀ ọ́ sí i á jọ bẹ̀rẹ̀ rìn ní tó lórí ó sì fún wa sí i. àmì o. Ṣèyí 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 Ṣèyí
ayé o bóde jàre bóde ọ̀rọ̀ gidi là ń bọ̀ sọ bóde. Máa farabalẹ̀ o, kí ló ṣẹlẹ̀? Ikú rẹ̀ mò ń kú lọ ní ìsìn. Kí ló ṣẹlẹ̀ wo ni máa farabalẹ̀? Ní sùúrù ikú rẹ̀ là ń kú lọ. Nǹkan kan ṣẹlẹ̀ ní ìsìn bí n ṣe ń bọ̀ lọ́nà òkè ọjà. Kí ló ṣẹlẹ̀? Ìyàwó rẹ̀ kí lórúkọ ẹ̀? Adedoyin. Òun ni nígbà tí mi bọ̀ n bá rí pé kí ni ìṣẹ̀lẹ̀ àwọn èrò máa pọ̀ síbẹ̀ òun n bá rí ìgbà àkọ́kọ́ ní tí ń rí tán fi ìbọn jalè ata. Báyọ̀ ìwà àtàgbà ìṣeré ìdí tí mo ṣe wá bọ̀ ni pé wọ́n wá ní bọ́ ṣe mú wọ́n wá béèrè lọ́wọ́ rẹ̀ pé àwọn ata tó ń jí ta ní fi sọbẹ̀ fún ìsìnkàn pé ìwọ ni àfẹ́sọ́nà rẹ̀ wọ́n mọ̀ ṣe ní kí n sáré wá bá ọ ní ìsìn kí n lè sọ fún ọ kó o lè mà àmọ́ wípé àwọn àmọ̀tẹ́kùn wọ́n ti ń bọ̀ o. Àmọ̀tẹ́kùn. Wọ́n ti ń bọ̀ ní kó mú ọ wá sí ilé àfẹ́sọ́nà rẹ̀. Òun náà ṣe ní ká sọ fún wọn. Àfẹ́sọ́nà bá ní. Dúró òṣèlú jẹ́ wọlé. Kò tiẹ̀ jẹ́ wọlé. Wèrè àmọ́ àwọn èèyàn ja wèrè gan ṣá. Bó lè ṣe máa fi ìbọn jalè ata ìgbà àkọ́kọ́ tí ì rí rè. Wọnú ilé ni. Wọlé síbo? Inú ilé mi. Ilé ìbò? Ṣé o ní ilé ń bí ni? Mo fẹ́ wọnú. Ará àdúgbò ẹ gbà mí o. Ní sùúrù kí ló ṣẹlẹ̀? Ṣé o máa lọ́mọ̀ mi mọ́ ni? Ìwọ ta ni? Èmi Adédoyin àfẹ́sọ́nù ẹ̀. O ò ní ilé ń bí mọ́ o. Bíi ti báwo? O ò ní ilé ń bí o. Ṣé o ń gbọ́ mi? Kò sí ilé ń bí báyìí fún ẹ mọ́. Ó yá padà. Ọ̀rọ̀ rẹ̀ ò tí ì yé mi. Ẹ ṣe bí wọ́n nífẹ̀ẹ́ fọ́jú. Ìfẹ́ fọ́jú? Bẹ́ẹ̀ni. Wo ìfẹ́ ò fọ́jú o, tífẹ̀ bá tẹ̀ fọ́jú gan-an, ẹbí mi ò fọ́jú. Ṣé o ń gbọ́ mi? Ṣé báyìí? Ìtumọ̀. Mo ní o ṣe báyìí. Ó dáná. Okùn fẹ́ wà ló ti gé yẹn. Ó yá, ilé yín. Ní ìwọ. Ilé yín. Ó dáná kò sí wàhálà. Fojú má rí bí ni. Ìyẹn ọ̀rẹ́ mi. Mami! Ariwo ìtì pọ̀ jìjàre kí ẹ máa sọ̀rọ̀ ẹ lọ. Bí bá rí ọmọkùnrin tí wọ́n ń sọ, ọmọkùnrin máa dá síbẹ̀ o. Kò dúdú, kò pupa, kò ga, bẹ́ẹ̀ dẹ̀ ni kò kú. Ẹ ń wò mí ni. Ọmọkùnrin yẹn dáa púpọ̀, ó sì rẹwà. Lóòótọ́. Ìfẹ́ rẹ̀ sì ti ń pa mí bí ọtí. Wo ṣìgò bí mo ṣe ń lọ lọ́jọ́ náà ojú wa ṣe mẹ́rin. Ilé àtún aṣọ mi ṣe ìgbẹ̀gbẹ́ rẹ̀ kọjá. Bí mo sì ṣe ń lọ tí mo ní ìgbẹ̀gbẹ́ rẹ̀ kọjá ara sọ mí. Ẹni kí ló ṣe? Kí ló ṣe o? Bó ṣe pè mí nù. Ní kété tí mo pè báyìí ọmọ dá mi lóhùn. Ó ṣe ọ̀rẹ́ mi. Fífẹ́ yín tọmọkùnrin yóò fẹ́ yín báyìí. Ọpọlọ mi dàrú ni. Bí mo ṣe di ọwọ́ rẹ̀ mú báyìí, ọwọ́ rẹ̀ tutù. Wo ṣìgbó ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Arábìnrin tí mo rí ó níwà ó sì lẹ́wà. Ẹ ṣe yà lọ́rọ̀ kan, ṣé bẹ́ẹ̀ ṣe jọ ṣe lè lò nínú? Rárá o, bá ṣe ṣe wá ṣe ni. Kí ẹjọ́ tá a bá tún pàdé, bá ṣe ṣe é rí. Mi sì dùn fún ọ̀rẹ́ mi. Ṣé ọ̀rẹ́ mi ti ẹnu àjẹ́? Àmọ́ Jésù. Ẹ̀dẹ̀ wá wò inú mi náà dùn. Ó ṣé ọ̀rẹ́ mi, bó ní rèèyàn kí tí ẹ náà bá rí. Bẹ́ẹ̀ni. Kódà ibi tí mi dùn ní àárín mi bó ṣe ń sọ̀rọ̀ yìí, ó ní mi ó yìí. Orin ìgbéyàwó ni mo rí lọ. Bẹ́ẹ̀ni tiẹ̀ rí. Wọ́n ti gbé wá. Wọ́n ṣe é gbé dé yẹn wọ́n á wò ó kọ́ láàrin ara wa. Bẹ́ẹ̀ni.
tèmi bá ṣáà ti ń sọ báyìí ìyẹn ṣáà máa ṣe àdáǹtí àdáǹtí níbi ìgbéyàwó. ẹni sí àgbọ̀. ìyá máa ń lọ àdáǹtí èrè. ìyá máa ń lọ àdáǹtí èrè. ẹni jalè lẹ́ẹ̀kan. Kò sẹ́ni tó yẹ àfiwọ́ Elédùà. Kò sẹ́ni tó yẹ àfiwọ́. Kò sẹ́ni tó yẹ àfiwọ́ Elédùà. Kò sẹ́ni tó yẹ. Níwájú àmọ́ ò lè fọ̀ wọ́n bí ó bọ̀. ọ̀rẹ́ mi ohun tí mo ní kó bá ń gbé fún ò gbé fún ni. ẹ yóò gbé wá ìbò orí fẹ́mi àti ẹ̀kọ́ àjọpọ̀ àjọpọ̀ wà ní. kí ló wá lè tó yẹn. kí Adédoyin. ìyá Adédoyin wọ́n pé olóńgbò rẹ̀ ń jalè èkó ẹ̀dá mi gbọ́rọ̀ parí ó pé irọ́ ni àfìgbà tí olóńgì ní ọmọ rẹ̀ ó kó mi tọmọtọmọ lọ. ìyá Adédoyin iyún ní pé ń tó le tó ìle tó sì ní fún àmì máa ń fojú rí àmẹ́mi ò mọ̀ pé ń tó díngírí bí eléyìí ni èmi ò mọ̀ pé kí ní ọmọ rẹ kò mọ ara lé kò mọ ara oko ọ̀jẹ̀ ń lé ọ̀rọ̀ ọ̀jẹ̀ ń lé egún ó tún wá fẹ́ ṣe tó wá ṣe dọ́dọ̀ tèmi tí mo jọ́rẹ̀ ẹ̀yà rẹ̀ iná ni Adédoyin àṣé kò bójú ẹni tó dáa tí ìbá ṣe pé mo ro sábíàmọ́ Adédoyin tó wá fi tiẹ̀ ó tó fi balẹ̀ ọkọ tèmi jẹ́ olójẹ́ tètè bọ́ wá. bí bẹ́ẹ̀ kọ́ ó yẹ kí n ti jáwọn ọmọ ọkùnrin àdúgbò kan ti dáná sun kan wá mọ́ bọ́ pẹ́rù rẹ̀ bọ̀ bó yóò là ní bó sì mọ́ fi pọ́n. ṣé ó lè tó yẹn ni ọmọ mi ọmọ rẹ náà ni aṣọ wa lè tó yẹn ni. kí ni mo gbọ́ tó sọ. ṣé bọ́mọ rẹ náà ni. ikú ojú ọ̀rẹ́ mi ni elédùn àgbọ́ tó ò bá sọ̀rẹ́ mi bó ṣe sọ́pọ̀ mọ́ mi ni Adédoyin yẹ bọ́ jẹ ni èmi ò bólè lọ́mọ ẹni bólè lọ́mọ ò lọ́mọ bíi dákun tí Adédoyin jẹ́ gẹ́gẹ́ bíi táwa ni àbújá gẹ́gẹ́ bíi péjì ìwọ ló bólè lọ́mọ. Adédoyin gbóná ó ń yọ eruku ó tó wá di pé yóò yẹ eruku lálá tí ó fi wá táyé rẹ̀ ó fi wá bàjẹ́ sọ́dọ̀ mi olójẹ́ ń tètè bọ́ ọmú wá báyé bá wá ń jáyé táyé ò ní jáyé mọ́ wọ́ ìpínyà ti débé mi rẹ o. sọ̀rọ̀ ojúṣe sọ̀rọ̀ ọtí ẹ̀ wá dá a bá ń. ojúṣe sọ̀rọ̀ wo pẹ̀lẹ́ ìtọ́mọ rẹ wá wí wo àmì ẹ̀yẹ rèé Fádédoyin ọmọ rẹ yóò lè. ọ̀rẹ́ mi Dédoyin nǹkan tó gbé ó pọ̀ kó pa mí ó dẹ̀ wá súnmọ́ mi lójú Elédùà kò sẹ́ni tó yẹ àfiwọ́ kò sẹ́ni tọrọ mí yẹ àfiwọ́ Elédùà kò sẹ́ni tó yẹ àfiwọ́ ọba lára ire àṣeyí tó wù tẹ́nikẹ́ni ò lè bi léèrè ìwọ nìkan ló yẹ kò sẹ́ni tó yẹ àfiwọ́.
àríkẹ́ ẹ̀ ó rí pé àìtí ìwọlé gan-an àtijọ́pọ̀ náà ó sì rẹwà ó mo sọ fún mi pé òun ṣèlérí fún un ikú nìkan ló lè yà bẹ́ẹ̀. àmọ́ pẹ̀lú mi má dá mi o ọ̀rẹ́ mi ò lè lè tẹ má dá mi á dá mi o. mo tẹ́ àríkẹ́ wo owó jẹ́ ewu fún ọ tí n bá dà ọ́ tí n bá lè dà ọ́ á jẹ́ pé èmi fúnra mi mo fi ra mi bó ṣì ta ni. àbọ̀ jẹ́ pé ó mọ nǹkan tójú mi rí o ní máa sọ gbogbo ohun tó sọ. ẹnu ẹ̀yin ọkùnrin dùn. irọ́ o tèmi koro gidi o. ó rẹwà lọ́mọbìnrin àmọ́ ọmọkùnrin tó ń fẹ́ yẹn ẹ̀rù ń bà mí. ṣé lórí burúkú yẹn èmi máa ń tàn ni. àríkẹ́ ọkàn tọ̀ mí ṣé bó sọ pé mi nìkan ló ń fẹ́ àríkẹ́. fìlà lóbìnrin mò ń fẹ́ òun mò ń fẹ́ wọ ẹni tí mo bá já sí lọ́wọ́ nínú ẹ̀yin méjèèjì. dákun ní ìmú kókó ń pa ẹ̀ ní ò gbé nǹkan kan wọn. iná ti tọ̀ sórí àkàtà àṣewọ̀ ló ń gbé ẹ̀gbọ́n. rárá lómi bò ìdáná kí ìsòótọ́ fún un tó ní mo jà wọ́n lólè òwe mi náà kì í máa dójú tira mi tí mo bá tiẹ̀ ní mi ò ní mu mi ò ní mọ̀ ìgbà tó máa dọ́wọ́ mi dákun tó lè ràn mí lọ́wọ́ lórí rẹ̀ dákun inú mi rárá o tí ẹ wà báyìí kí ìdílé àjìláwà láì sóṣù pa. tó wà nínú òkùnkùn tó ń ṣe bí kò mú àti lọ́lá àmì kí ló tako àti jẹ́nìyàn láyé ẹ̀mí mímọ́ mú kú ọjọ́ lọ. bó ti gbàdúrà bó ti ṣiṣọ́ òun bó ti sunkún bó ti sunkún ẹ̀mí mímọ́ gbà mí o ọjọ́ lọ o ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀ o ọjọ́ lọ o kí ló tako àti. tọ́jọ́ méjì ò bá dé wù wá wò mí wò ẹni tó gbẹ̀mí ológbò mi tí mi ń dààmú ẹlẹ́ran dídí òun ni olórí bá mú wá wò. bẹ́ẹ̀ ọ̀fọ́n alọ́kọ́ ló ń kígbe ìrìndì ọ̀kẹ́ òun ni olórí mú wá fún mi. wọ́n ní ká mú gẹ́gẹ́ lu gẹ́gẹ́ àwòlé alákòókò ìgbé ònara ló ń yíyá àwùjọ ní balẹ̀ kó gbẹ̀dì lórí àpá nífà ní kẹ́yìn dì kẹ́mi dì kákàbọ̀ jẹ̀ta babaláwo mẹ́ta ìrùkẹ̀rẹ̀ wà ogun tẹ́ ẹ̀ṣẹ́ tẹ́ ẹ̀ríṣẹ́ èyí tẹ́ ẹ̀jà tẹ́ ẹ̀ríjà kí láyè má fi ṣẹ̀tẹ̀ ọ̀tá làyè má fi ṣẹ̀tẹ̀ ọ̀tá.
náà ni o bàbá. Ọkọ yẹn ni o. Ẹ wá wò mí wò. Ọ̀rọ̀ rẹ yé mi. Àárọ̀ ò ní dúró dọ̀sán. Ọ̀sán ò ní dúró dalẹ̀. Àní náwó mọ́ṣùpá lókè yóò ṣe ìwọ̀. Adédoyin ojú mi dáadáa. Ojú la fi ń wọ̀rọ̀ bí ọ̀kan. Ọ̀hún báyìí la fi ń pàtẹ́ ìlẹ̀kẹ̀. Èmi lògùn màtàdá kọ sẹ́gbùrú ọ̀hún tí mo dúró gbèsè rẹ̀ bọ́. Ìgbà tó fún un lóúnjẹ lánàá. Òun náà lọ fún un lómi o. Òun náà wọn àbọ̀ ìṣàmúlẹ̀ kọ̀lé ọ̀hún mo dúró gbèsè rẹ̀ bọ́. Ojú mi dáadáa tẹ̀ mọ́ mi wò ní ìwé ìdìbò. Ilé ìrẹsẹ̀ pàdé lẹ́ẹ̀kan rí. Ṣẹ̀rí ìtẹ́ bá wá sọ́dọ̀ mi náà ní sọ́nà àbáyọ bí ìṣẹ́pẹ́ tá a bá rí ìyá rẹ̀. Bàbá ọ̀rọ̀ yóò fẹ́ yé mi mọ́ o torí kí n tó mú Adédoyin wá sí àyè ìyá rẹ̀ mo kọ́kọ́ rí tí mo sì béèrè lọ́wọ́ ìyá rẹ̀ pé ṣé mo lè mú un jáde. Bẹ́ẹ̀ ni bàbá. Ìyé mi ò. Ẹ kéwì náà bẹ́ẹ̀ni túrẹ́kẹ́ òṣùwọ̀n ní ifá ọ̀dàlẹ̀ òṣùwọ̀n ní mọ́rẹ̀ rẹ̀ ṣá ọjọ́ tẹ́lẹ́dùn àbá pàṣẹ láì ní iṣẹ́ o ìkéyìí ilé ìyá yìí. Ṣé iṣẹ́ ìyá mi lọ́wọ́ àjọ bẹ́ẹ̀ fún ọ tí mo wí kọ́ nìyó àmọ́ àbíkí mi ìyá. Kò sẹ́ni tó yẹ àfiwọ́ Elédùà kò sẹ́ni tó yẹ àfiwọ́ kò sẹ́ni tó yẹ àfiwọ́ Elédùà kò sẹ́ni tó yẹ àfiwọ́ gbogbo ohun tó ṣàkókò fẹ́ẹ̀nìyàn kedere ni lójú Elédùà kò sẹ́ni tó yẹ àfiwọ́. Pẹ̀lú mi èmi nílé babaláwo ọ̀rọ̀ ọmọ ò mà mẹ́sì. Òdi ẹ̀yìn alájọ funfun ó débẹ̀. Ọba lára ire àṣeyí tó wú tẹ́nikẹ́ni ò lè bi léèrè ìwà nìkan lóye kò sẹ́ni tó yẹ. Bàbá elépo ló jẹ̀bi. Irọ́ o. Irọ́ ni elépo ńkọ́ ló jẹ̀bi aláṣọ funfun ni kí la aláṣọ funfun wá kọjá nísọ elépo kí ló gba wájú elépo fún. Màámi fìyè dáàbò bo ọmọ tiyín ẹ tún fẹyẹ pọ ọmọ lẹ́kùn ni. Irọ́ o bẹ́ẹ̀ kọ́ lórí o bẹ́ẹ̀ kọ́ rárá o ẹ mọ̀ pé eré onítìkùtì tẹ̀ ń wò yìí bó ti ń tiré bẹ́ẹ̀ náà ní ti bí o. lójú Elédùà kò sẹ́ni tó yẹ. Dédoyin kò sẹ́ni tọrọ mí yé. ìgbà tí mo fẹ́ jáde láàárọ̀ yìí mo gbé oúnjẹ tọ̀jọ́ fún un mo dẹ̀ gbóúnjẹ tó kù mo gbé sílé ìdáná ta ló débẹ̀ lọ jẹ́ ìwọ kọ́ ló jẹ́ ìwọ kọ́ ló jẹ́ oúnjẹ yìí ẹni rẹ̀ wù níṣẹ́ ìkà ó máa rẹ èsì ìkà o gbogbo ẹnikẹ́ni èèyàn kéèyàn tó bá jẹ oúnjẹ yẹn pátápátá ó máa jalè kú títí dọjú alẹ́ mi ojú tí báyìí ló máa jẹ́ tiẹ̀ ní gbogbo ọ̀nà wọ́n dẹ̀ mọ̀ pé kò lè gbogbo àwọn tó wà ní ilé yìí lọ mo bẹ̀ kó jù wọ́n lọ tó olórí burúkú ni wọ́n ráwọn ọmọ wọn náà àwọn rèé wọ́n ní rí wọn gbogbo ẹni tó jẹ oúnjẹ yẹn pátápátá báyìí ìtìjú báyìí gbogbo ayé báyìí ló máa bá ti lójú káàkiri kò ní sinmi nínú ayé o kò ní sinmi.
kí má ṣe pé ṣé bí wọ́n kọ́ ló jẹ́ ṣé bí wọ́n ti wọ̀ pé wọ́n kọ́ ló jẹ́ ìwọ jẹ́ kí n ṣe pé jẹ́ kí n ṣe pé yẹn kí àwọn olùṣe yẹn. kò sẹ́ni tó yẹ àfiwọ́ bẹ́ẹ̀nu ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀nu ẹ̀ sọ̀rọ̀ ó bá bẹ́ẹ̀nu ẹ̀ sọ̀rọ̀. èmi kò fi ṣe iná lásán tún dànù ni kò dénú mi bàbá. ọ̀rọ̀ rí àwọn lásán báwọn ló kù ló wá sọ nìkan ló túlẹ̀ báyìí kí sọ tó túlẹ̀ lọ́jọ́ kìíní àná òun ló nípa yìí o wọ́n ní ẹ̀bọ́mọ wí ẹ fi pàǹkẹ́rẹ́ ẹ fi bọ́mọ wí ẹ̀bọ́mọ wí báyìí ẹ lọ́mọ létí báyìí ẹ fi bọ́mọ wí kì í ṣe kẹ́ ẹ wá máa gbọ́mọ ṣépè èké ọjọ́ kìíní àná òun ló ń jà wọ̀n lẹ́ẹ̀bá yìí o. ọ̀rọ̀ tí wọ́n di bó ṣe rí kí ni ṣíṣe ìbábá àṣà lè máa wo Adédoyin ó máa bá bó ṣe ń ṣe ìlọ bábẹ́ ṣàánú wa. ẹ rí omi wo ẹja bẹ́ẹ̀ ni omi pa ẹja pẹ̀lú gbogbo àlàyé tí ẹ ṣe kalẹ̀ yìí pẹ̀lú ọ̀rọ̀ tèmi náà ti sọ fún yín ṣáájú tẹ́ ẹ bá gbé yẹ̀wò dáadáa ẹ rí i pé Ọlọ́run fẹ́ràn yín rere sì ni Olúwa. ṣe rí ìwé mímọ́ sọ wípé ọ̀nà kan dàbí wípé ó dára lójú ènìyàn ṣùgbọ́n òpin rẹ̀ ìwé mímọ́ sọ wípé ìparun. kò sí ẹnikẹ́ni tó lè rí ìrànlọ́wọ́ gbà bí kò ṣe pé a bá fi láti ràn wá. ṣe rí gbogbo ibi tí ẹ ń wá ìrànlọ́wọ́ sí fún ìyanjú ìṣòro tó ń ṣẹlẹ̀ sí ẹ̀yin àti Adedoyin kò sí ìrànlọ́wọ́ kankan níbẹ̀ o. Ọlọ́run tó pè mí tó rán mi sí i ní ìsáàmọ̀ tẹ́lẹ̀ àbí mo mọ̀ èyí tó yẹ kí n ti wá yín kàn kì í ṣe oṣù mẹ́ta sẹ́yìn ṣùgbọ́n tí mo fẹ́ sọ fún yín. ohun tí ọ̀rọ̀ bá bàjẹ́ ọ̀rọ̀ náà la ó fi tún ṣe òun la ṣe rí nínú ìwé Jòhánù orí ìkíní ó ní látètè kọ́ ṣe ni ọ̀rọ̀ wà ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run ọ̀rọ̀ yìí náà la ó rán láti fi tún ayé Adédoyin ṣe ṣùgbọ́n o ká tó lè lo ọ̀rọ̀ náà ẹ̀yin àti Adédoyin ẹ gbọ́dọ̀ padà sí ọ̀dọ̀ ẹlẹ́dàá yín tẹ́ ẹ bá wá padà dé sọ́dọ̀ ẹlẹ́dàá yín lẹ́ ó wá fi àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ ti sọ jáde láìmọ̀ nítorí òkùnkùn kò lè lé òkùnkùn jáde ìmọ́lẹ̀ ló lè lé òkùnkùn Bíbélì sọ wípé ìmọ́lẹ̀ mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ òkùnkùn kókùnkùn kan kò sì lè borí rẹ̀. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé àwọn olè gbà láàyè láti fi kó bá ayé Adédoyin gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Jákọ́bù orí 3 ẹsẹ̀ 5 sí 6 tó wí pé bẹ́ẹ̀ pẹ̀lú àwọn jẹ́ ẹ̀yà kékeré ó sì fọ́nu ohun ńlá wo igi ńlá tí iná kékeré sun jóná igi ńlá yìí òun ni ayé Adédoyin ahọ́n ni igi kékeré tó sun ayé rẹ̀ jóná nítorí òun pàápàá ó lo ahọ́n rẹ̀ lòdì nígbà tẹ́ béèrè lọ́wọ́ rẹ̀ àdúrà ló lè ṣe. ó ní òun kọ́ ahọ́n tì í àdúrà ló lè ṣe. àwọn ọ̀tọ̀dọ̀ yín wá padà iná bọnú ayé ọmọ rẹ̀. àdúrà ló lè ṣe. ohun tó lè kókó bí ojú ẹja àdúrà ló lè ṣe.
ayé rẹ̀ má bànújẹ́ àdúrà ló lè jẹ́. Sáà bọ̀ lọ́dọ̀ Jésù yóò. Má bọ̀ lọ́dọ̀ Jésù olùgbàlà. Òun ló mọ̀ wọ́n tánìkà ọmọ o. Àdúrà ló lè jẹ́. Àdúrà ló lè ṣe. Àdúrà ló lè ṣe. Àdúrà ló lè ṣe. Ohun tó lè kókó bí ojú ẹja àdúrà ló lè ṣe. Àdúrà ló lè ṣe. Àdúrà ló lè ṣe. Àdúrà ló lè ṣe. Ogun ayé rẹ̀ má bànújẹ́ àdúrà ló lè ṣe. Sáà má bọ̀ lọ́dọ̀ Jésù yóò. Má bọ̀ lọ́dọ̀ Jésù olùgbàlà. CFRODRAM television ìgbádùn tí ò lópin.